Mátíù orí 17. Lẹ́yìn ọjọ́ 6 Jésù mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin rẹ̀, ó sì mú wọn wá sórí òkè gíga ní apá kan. Ara rẹ̀ sì yí padà níwájú wọn, ojú rẹ̀ sì ń ràn bí òòrùn, aṣọ rẹ̀ sì fún, ó dàbí ìmọ́lẹ̀. Sì wò, Mósè àti Èlíjà yọ sí wọn, wọ́n ń bá a sọ̀rọ̀. Pétérù sì dáhùn, ó sì wí fún Jésù pé, Olúwa, ó dára fún wa láti máa gbé ìhín. Bí ìwọ bá fẹ́, àwa yóò pa àgọ́ 3 síhìn, ọ̀kan fún ọ, ọ̀kan fún Mósè àti ọ̀kan fún Èlíjà. Bí ó ti ń wí lọ́wọ́, wò ó, àwọsánmọ̀ dídán ṣíji bò wọ́n. Sì wò ó, ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, wọ́n da ojú wọn bolẹ̀, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Jésù sì wá, ó fi ọwọ́ bà wọ́n, ó sì wí pé, ẹ dìde, ẹ má bẹ̀rù. Nígbà tí wọ́n sì gbé ojú wọn sókè, wọn kò rí ẹnìkan bí kò ṣe Jésù nìkan. Bí wọ́n sì ti ń ti orí òkè sọ̀kalẹ̀, Jésù kìlọ̀ fún wọn pé, ẹ má ṣe sọ̀rọ̀ ìran náà fún ẹnìkan, títí ọmọ ènìyàn yóò fi tún jíǹde kúrò nínú òkú. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, èéṣe tí àwọn akọ̀wé ha fi wípé Èlíjà ni yóò tètè kọ́ dé? Jésù sì dáhùn, ó wí fún wọn pé, lóòótọ́ ni, Èlíjà yóò tètè kọ́ dé, yóò sì mú nǹkan gbogbo padà sí ipò. Ṣùgbọ́n mo wí fún yín pé Èlíjà ti dé ná, wọn kò sì mọ̀, ṣùgbọ́n wọ́n ti ṣe ohunkóhun tí ó wù wọ́n sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà pẹ̀lú ni ọmọ ènìyàn yóò jìyà púpọ̀ lọ́dọ̀ wọn. Nígbà náà ni ó yé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé Jòhánù Báptísì ni ẹni tí ó ń sọ̀rọ̀ rẹ̀ fún wọn. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wárápá, ó sì ń joró gidigidi. Nígbà púpọ̀ ní máa ń ṣubú sínú iná, àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọn kò sì lè mú un lára dá. Jésù sì dáhùn, ó wí pé, ìran aláìgbàgbọ́ àti àrékérekè yìí, èmi yóò ti bá yín gbé pẹ́ tó, èmi yóò sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Gbé ọmọ náà tọ̀ mí wá níhìn-ín. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ ọ́ wá lẹ́yìn. Wọ́n bi í pé, èéṣe tí àwa kò fi lè lé e jáde? Jésù sì wí fún wọn pé, nítorí àìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo ṣàwí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mọ́sítádì, ẹ̀yin yóò wí fún òkè yìí pé, ṣí níhìn lọ sí ọ̀hún, yóò sì ṣí, kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀. Nígbà tí wọ́n ń bẹ ní Gálílì, Jésù wí fún wọn pé, a ó fi ọmọ ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́, wọn yóò sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Inú wọn sì bàjẹ́ gidigidi. Nígbà tí wọ́n dé Kápánámù, àwọn tí ń gba owó òde tọ̀ Pétérù wá wípé, olùkọ́ yín kì í san owó òde. Ó wípé, bẹ́ẹ̀ ni. Nígbà tí ó sì wọ ilé, Jésù síwájú rẹ̀, ó bi í pé, Símónì, ìwọ ti rò ó sí, lọ́wọ́ ta ni àwọn ọba ayé máa gba owó òde, lọ́wọ́ àwọn ọmọ wọn tàbí lọ́wọ́ àwọn àlejò? Pétérù wí fún un pé, lọ́wọ́ àwọn àlejò. Jésù wí fún un pé, ǹjẹ́ àwọn ọmọ bọ́? Ṣùgbọ́n kí wọ́n bá bí wọn nínú, ìwọ lọ sí òkun, kí o sì sọ ìwọ̀ sí omi, kí o sì mú ẹja tí o bá kọ́ fà sókè. Nígbà tí ìwọ bá sì yà á ní ẹnu, ìwọ yóò rí ṣẹ́kẹ́lì kan níbẹ̀. Òun ni kí o mú, kí o sì fi fún wọn fún tèmi àti tìrẹ.